Omo Oba o jire, adé orí o jire, ìrùkẹ̀rẹ̀ o jire, àkún ọwọ́ o jire, ọmọ amọ́mọ́ ọkọ mu rèrè ọ̀kín yẹ̀rí o, princess o jire, ọmọ ọba o jire, adé orí o jire, ìrùkẹ̀rẹ̀ o jire, ọmọ amọ́mọ́ ọkọ mu rèrè ọ̀kín yẹ̀rí o. Good morning all over the world. Yeah, this is your princess. The princess. Mo ní kí n jí kí yín láàárọ̀ ẹni ṣe ìjí láyọ̀ ṣojúre ló mọ yín délé yín o. Ṣàlà ní í ṣe o. Àgbọ́ ọmọ sí àgbọ́ ọmọ gbìn o. Olúwa ló ní kí n gbàdúrà fún yín. Ní gbàdúrà fún everybody. Ìwọ tó bá mọ̀ pàdúrà jẹ́ tiẹ̀. Ìbádà kú sàmí o. Olúwa ṣẹ̀ṣẹ̀ tún gbé àmì òróró àdúrà kan wọ̀ mí láìpẹ́ yìí. Ó ní kí n gbàdúrà. Ó ní kí n ṣe iṣẹ́ òun, especially ìwòsàn. Bí tó bá dùn ẹ̀ gbọ́wọ́ lé. Èmi kọ́ ló ń sọ̀rọ̀, Olúwa ló ń dùn o. Òun ló rán mi níṣẹ́ jáde, ó ní kí n gbàdúrà, ó ní ọmọ mi jáde gbàdúrà. Ìwọ tó bá síkì tí n bá parọ́, Ọlọ́run rí mi o. Láti ìjẹta mọ́jú àná náà ti gbéṣẹ́ yẹn fún mi. Wọ́n gbé ẹ̀wù green, wọ́n gbé fún mi, wọ́n ní kí n gbé wọ̀. Wọ́n ní kí n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Mo ní bàbá, iṣẹ́ tó gbélé mi lọ́wọ́ ìga o. Bẹ́ẹ̀ tó di dandan kí n jẹun, èyí náà mọ̀ pé mi ì fi iṣẹ́ bàbá mi ṣeré. Atẹ́rẹrẹ kárí ayé ìjìnlẹ̀ fẹ́ Ọlọ́run, àánú ọba tó lọ kọrin kése tí ò lóǹkà. Ẹrù jẹjẹ ọmọ mi rí. Ó lóyún ara ẹ̀, ó tún sọ ara ẹ̀ lórúkọ. Jíganjígan òde ọ̀run o. Ọ̀bánirin kú ìyàtán. Ọ̀bánilálejò wa ń kó lúlé á jẹ. Nǹkan bá dáa ní kó wá kó àwọ̀ àbá. Oríire àlàáfíà ẹ̀mí gígùn. Ayọ̀ rẹpẹtẹ. Gbẹ̀n tó bá ń wojú Olúwa nínú oṣù yìí. Oṣù àlàáfíà ni o. Oṣù wojú Olúwa ni gbogbo àwọn tí wọ́n máa gbọ́ mi ò lóyún rí. Kó tiẹ̀ dúró lọ́jọ́ kan kó tiẹ̀ máa sọ bẹ́ẹ̀ mọ́. Ó bá ti dúró lọ́jọ́ kan kó bí náà ni kò ní bàjẹ́. Ó yá fọwọ́ sínú ẹ̀ńbíkíbi tó bá wà. Tó bá nígbàgbọ́ fi ọwọ́ sí inú ẹ̀ńbíkíbi tó bá wà. Ó yá máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ọba tó ṣe ti Anna. Ó ṣe ti Elizabeth olóyún pípẹ́. Kí ló dé tó ṣe tèmi Olúwa, èní ni sílò ti tèmi ó yá. Wọnú mi lọ. Mo fẹ́ bí ọmọ tuntun. Wọnú mi lọ, mo fẹ́ bí ọkùnrin, mo fẹ́ bí obìnrin. Wọnú mi lọ, àìsàn tó wà ńbẹ̀ kó dágbére. Wọnú mi lọ, gbogbo ibi tó ń dùn mí kó parẹ́. Wọnú mi lọ, ọjà mi tí ò lọ déédé kó máa bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, kó máa lọ déédé. Wọnú mi lọ, gbogbo owó tí mò ń wá kó tẹ̀ mí lọ́wọ́. Wọnú mi lọ, àwọn ọmọ mi tí ò ṣe dáadáa kó máa bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa. Olúwa, wọnú ilé mi wá jọba. Ó jọba ní Sílò, ó jọba ní Gálílì. Bàbá jọba nínú ilé mi, jọba nínú ayé mi. Jọba nínú ọkọ mi. Ọkọ mi tó ń mọtí ní gbogbo ìgbà tí ò gbọ́ràn, tí ò fowó oúnjẹ ọbẹ̀ sílẹ̀. Olúwa wọnú ẹ̀ lọ. Wọnú ẹ̀ lọ o, ọmọ mi tó wà ní school, Olúwa wọnú ẹ̀ lọ. Jẹ́ kọ́mọ mi ṣàṣeyọrí. Má jẹ́ kọ́kọ́ mi gbéyàwó tó máa pa wá wálé o. Ìyẹn ló lórí ọ̀rọ̀ o. O ò lè mú dání o, ṣùgbọ́n gbàdúrà kó má gbégbékúgbé wá bá ẹ. Ìwọ ọkùnrin náà gbàdúrà kíyàwó ẹ̀ má ṣìrìn, kójú kòkòrò má pa. Olúwa o, jẹ́ kíyàwó mi ó nítẹ́lọ́rùn. Ọlọ́run ò jẹ́ kọ́kọ́ mi ó nítẹ́lọ́rùn, mi nìkan ni kó tẹ̀ bàtì o. Má jẹ́ owó ọbẹ̀ káàkiri níta. Èmi lọ́lọ́bẹ̀ ẹ̀gúsí ẹ̀. Ẹ rò pé mò ń ṣàwàdà ní mi ò ṣàwàdà o. Olúwa ló rán mi o. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ mi àwàdà pọ̀ nínú ẹ̀bẹ̀ tí náà àwàdà láti máa róòtọ́ mú o. Gbàdúrà tó bá fẹ́, ibi tó bá dùn ẹ́ gbọ́wọ́ lé. Nǹkan tó bá ń ṣe ẹ́ máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run dẹ̀ ti gbọ́. Bàbá o ṣé. Àdúpẹ́ pé gbogbo gbàlẹ̀ máa ń gbàdúrà wa.
adúpẹ́ pé ẹ tún ti gbọ́ eléyìí Ọlọ́run. Ẹ ṣé o bàbá, ẹ ṣé ọmọ, ẹ ṣé ẹ̀mí mímọ́, gbọ́ aláṣẹ ọ̀run. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Ẹ̀yin ènìyàn mi, ẹ lórin Ọmọ Ọba mo fi bẹ̀rẹ̀. Yes, àbáwáyé mi nìyẹn. Adé idẹ ni bàbá mi gbé wá látọ̀run. So èmi náà ọmọ ẹ̀ mo tún tẹ̀lé náà. Ìṣiṣẹ́ tó ń ṣe ń gbà yí ẹ̀. Fọ́fadà mi ni o. Fọ́fadà mi kan tí bàbá tó ń ṣe ń gbà yí ẹ̀ ní. Ká gbà yàn là ká wò yàn sàn. Olúwa tún rìn mí náà wá o ní kí n máa bọ̀. Ó rán mi wá o, bàbá ló rán mi wá. Káráyé má pa kádàrá mi dà. Yóò bàbá ló rán mi níṣẹ́. Ó yá, ẹ̀yin ará ẹ máa dìde lórúkọ Jésù. Afọ́jú ẹ máa ríran lórúkọ Jésù. Àlàáfíà kó máa jẹ́ ti gbogbo yín, kó jẹ́ ti gbogbo wa lápapọ̀, gbogbo wa. Bàbá kó dáríjì wá o. Ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ ká rí ìbùkún ìgbà torí ìbùkún ńlá leléyìí, ìbùkún tó ju owó lọ leléyìí lọ, àlàáfíà òun lójú. Bàbá dáríjì wá, má fi wá sílẹ̀ fà wá mọ́ra. Mi sì wá kò ṣe wá lógo. Ògo tó ṣe fún wa má jò ó bàjẹ́, ó jẹ́ kó túbọ̀ máa pọ̀ sí. Bàbá agbára yẹn ò tíì tó o, jẹ́ kó tún jù báyìí lọ. Mo fi àwọn ìránṣẹ́ rẹ síwájú rẹ Ọlọ́run. Má ṣe wọ́n lóhun àlòpatì. Gbogbo ìránṣẹ́ jákèjádò àgbáyé ni mo gbàdúrà fún o. Má ṣe wọ́n lóhun àlòpatì o. Túbọ̀ máa gbé wọn lọ́wọ́ sókè. Máa jẹ́wọ́ ara rẹ nínú ayé wọn. Má fi wọ́n sílẹ̀. Ìtó bá sìyàn lótìtọ́ àti lódodo ni o. Tí ó ṣe kà. Tí ò bá tọmọ lè kejì jẹ lẹ́yìn. Mi sì wá kó ṣe wá lógo àṣepapọ̀. Gbọ́ aláṣẹ ọ̀run. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Hallelujah méje fún Jésù. Hallelujah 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 hallelujah. Ó ní hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò pa àpọ̀jù. Fóore tí bàbá ṣe nínú ayé rẹ, nínú ayé mi. Hallelujah méje ò pa àpọ̀jù. Gbàdúrà ọmọ ẹ̀mí. Oṣù tá a wà oṣù ìbùkún ni o. Believe me sincerely. Oṣù tán bí bàbá wa bí lè wọ́ Ọ̀ṣọ́fà. Oṣù ìbùkún ni o. You remember? Oṣù ìbùkún ni o. Oṣù ìbùkún ni àwọn ọmọ tó bá bí lóṣù ọmọ alágbára ni wọ́n o. Believe me sincerely. Èmi náà ní méjì inú wọn. Láwọn gbáǹkọ́ gbé ọmọ ni. Kó tó rí nǹkan wọ́n ti rí. Wàá máa ní ẹ̀yọ́ bó lọ́mọ ìṣe rí kinní. Wọ́n ṣe bí wọn mọ́ nìyẹn. Àwọn ọmọ pàpà Ọ̀ṣọ́fà nìyẹn o. Àwọn ọmọ tẹjú mọ́ mi. Màmá gbọ́gọ́ ṣe pàpà Ọ̀ṣọ́fà ṣe tẹjú mọ́ mi. Bàbá Ọ̀ṣọ́fà tí ò mọ̀ nígbà yí ẹ̀. Ọ̀ṣọ́fà ti kú kán tóbi. Màmá gbọ́ mọ́ mi. I saw one tall man. He told me to tẹjú mọ́ mi. Gbogbo yẹn wá sọ di tẹjú mọ́ mi ní Kétu. So àwọn ọmọ Ọ̀ṣọ́fà là ń bí lóṣù yìí o. Tọ́jú wọn dáadáa. Ọmọ ológo ni wọn ò má fi wọn ṣeré. Ẹ má gbọ́wọ́lé wọn lórí o. Àwọn ọmọ tán bá bí ní Sẹ̀tẹ́mbà yẹn má gbọ́wọ́lé wọn lórí o. Mi ṣeré o. Ọmọ ológo ọmọ aládé ni wọ́n. Ọmọ aládé adégidi. Adégidi ni o. Ẹ má fi wọn ṣeré, ẹ tọ́jú wọn dáadáa. Tán bá ń bá yín sọ̀rọ̀, tán bá ń complain, má tètè dáhùn. Tán bá sọ̀rọ̀ fún yẹn má jù dànù. Ọ̀rọ̀ wà nínú nǹkan tó ń sọ yẹn o. Ẹ lọ kọ́lẹ̀ kí nìyẹn máa ṣe. Ìṣe pé bóyá gbé wọn lọ ilé babaláwo kan tó máa ríran no. Bó ṣe wá látọ̀run nìyẹn o. Agbára tá gbé fún wọn ni kò ní dìbàjẹ́. Má bá wa tálẹ̀ lágbára Ọlọ́run. Ọwọ́ mi àtúntẹ̀lé wọ tó bá tí ì ní fọwọ́ múnú ẹ̀. Fọwọ́ kan inú ẹ̀ báyìí. Nínú oṣù yìí ni o. Fọwọ́ kan inú ẹ̀ báyìí. Fọwọ́ kan inú ẹ̀. Tóṣù ìbá kọjá. Má sọ pé ọmọ alágbọ̀n gbọ́rọ̀ yẹn dẹ̀ sọ fún mi ò kákún o. Gbọ́wọ́ sínú ẹ̀ báyìí. Mo ṣe ń sọ ìgbọ́wọ́ sínú ẹ̀. Mo rí i pé wọ́n ń gbé ọmọ lé ẹ lọ́wọ́ pẹ̀lú nínú òwú funfun. Yes. Ọ̀run dẹ̀ ti fàṣẹ sí. Ó ti rí bẹ́ẹ̀. Hallelujah. Bye. I love you.